Dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa, olùfẹ́ wa, àwọn alátìlẹ́yìn wa, ibi ìsádi wa, olùpamọ́ wa, àgbéyìnga fún àánú àti ojú rere ńlá ńlá láti rí ọjọ́bọ̀ àkọ́kọ́ nínú oṣù ìkẹfà. Ògo ni fún orúkọ mímọ́ yín o. Àṣeyín lọ́ba fún àánú ńlá ńlá àti oore ọ̀fẹ́ tí kò ṣe fowó rà yìí. A sì gbàdúrà wípé ohun tí a gbéyàwó lẹ́ni kò ní lòdì sí wa ní ọjọ́ ìdájọ́. A ó jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ èní ọjọ́bọ̀ ọjọ́ karùn-ún oṣù kẹfà. Àkòrí tí a ó gbéyàwó lẹ́ni sọ wípé ìfarajì tòótọ́ sí Ọlọ́run. Ìfarajì tòótọ́ sí Ọlọ́run. Àmú àkọ́sórí wa nínú ìwé oníwàásù orí ìkọkànlá ẹsẹ̀ ìkẹrin. Ìwé oníwàásù orí ìkọkànlá ẹsẹ̀ ìkẹrin. Ẹni tí ó kíyèsí afẹ́fẹ́ kì yóò fúrúgbìn, àti ẹni tí ó sì ń wojú àwọsánmọ̀ kì yóò ṣe ìkórè. Ìgbà tí a mú bíbélì kíkà wá nínú ìwé Lúùkù orí ìkọkànléníogún ẹsẹ̀ ìkíní dé ìkẹrin. Lúùkù orí ìkọkànléníogún ẹsẹ̀ ìkíní dé ìkẹrin. Nígbà tí ó sì gbójú rẹ̀ sókè, ó rí àwọn ọlọ́rọ̀ wọ́n ń fi ẹ̀bùn sínú àpótí ìṣúra. Ó sì rí tálákà opó kan pẹ̀lú. Ó sọ owó idẹ wẹ́wẹ́ méjì síbẹ̀. Ó sì wí pé, lóòótọ́ ni mo wí fún yín, tálákà opó yìí fi sí ju gbogbo wọn lọ, nítorí gbogbo àwọn wọ̀nyí wọ́n fi sínú ẹ̀bùn Ọlọ́run láti ọ̀pọ̀lọpọ̀ ìní wọn, ṣùgbọ́n òun nínú àìní rẹ̀ ó sọ gbogbo ohun ìní rẹ̀ tí ó ní sínú rẹ̀. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́bọ̀. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, Ọlọ́run bá mi sọ̀rọ̀ nígbà tí mò ń wàásù. Ó sì sọ fún ìjọ, ó ní ẹnìkan wà níbí o, àlùyọ 3 ń bọ̀ wá fúnrú ẹni bẹ́ẹ̀. Nígbà tí àkọ́kọ́ bá dé, gbogbo èrè rẹ̀ ni kí ó mú wá fún mi o. Nígbà tí èkejì bá dé, ìwọ yóò pín dọ́gba láàrin èmi àti ìwọ. Ẹ̀kẹta ni gbogbo rẹ̀ yóò jẹ́ tìrẹ. Lẹ́yìn ọjọ́ díẹ̀, obìnrin opó kan gbé owó kan wá sọ́dọ̀ mi. Ó wí pé, èyí ni èrè àlùyọ àkọ́kọ́ tí Olúwa sọ. Nítorí mo mọ̀ pé ó ń tiraka ní ti ìṣúwó náà ni, mo kọ̀ láti gba owó náà lọ́wọ́ rẹ̀ o. Ó lè jẹ́ pé òun kọ́ ni Olúwa ń sọ nípa rẹ̀ o. Ó kọ̀ jálẹ̀ o. Ó ní pé kí n gba owó náà, mo sì pàpà gbà o. Mo gbé owó náà pamọ́ sí ibì kan. Mò ń retí láti dá padà ní ìgbàkúgbà tí ó bá rí pé kì í ṣe òun ni àsọtẹ́lẹ̀ náà wà fún. Lẹ́yìn ìgbà díẹ̀, ó padà wá o. Ó ní, dádì, èyí ni ààbọ̀ èrè àlùyọ kejì o. Mo gbà o. Mo gbàdúrà fún, mo tún fi pamọ́ pẹ̀lú. Lẹ́yìn ìgbà díẹ̀ sí i, ó padà wá bá mi. Ó ní, dádì, ilé ìfowópamọ́ tó ní ọkọ mi jẹ àwọn lówó kí ó tó kú, wọ́n pè mí láìpẹ́ o láti tọrọ àforíjì lọ́wọ́ mi o. Ẹ mọ̀ bí mo ṣe ń tiraka láti san gbèsè náà. Wọ́n ní àwọn ṣẹ̀ṣẹ̀ rí pé ọkọ mi kò jẹ wọ́n lówó kankan o. Kódà wọ́n wí pé àwọn pàápàá ni ó jẹ ọkọ mi lówó. Wọ́n mẹ́nubà wípé àwọn ni àwọn jẹ ọkọ mi lówó tó pọ̀, àti pé ní báyìí wọ́n ti san gbogbo owó náà fún mi o. Ó gbọ́rọ̀ Ọlọ́run. Ó mọ̀ pé òun ni ó bá wí láì ṣe iyèméjì. Ó ṣe ohun tí ìtọ́ni rẹ̀ sọ, bó tilẹ̀ jẹ́ pé kò rọrùn o. Ó sì ní ìrírí àwọn àlùyọ náà. Àwọn ènìyàn kan fẹ́ kí ọkàn wọn balẹ̀ ní ti ètò ìṣúwó kí wọ́n tó ní àyè láti sin Ọlọ́run. Wọ́n fẹ́ ní iṣẹ́ tó dára kí wọ́n tó máa san ìdámẹ́wàá wọn. Opó náà nínú bíbélì kíkà wa tòní, ó jọ̀wọ́ pẹ̀lú ìfarajì rẹ̀ sí Ọlọ́run nípa fífi ohun gbogbo tó ní sí inú àpótí. Nígbà tí kò tilẹ̀ rọrùn rárá o. Àwọn ènìyàn tó máa ń fẹ́ dúró de ìgbà tí ọkàn wọn bá máa balẹ̀ kí wọ́n tó sin Ọlọ́run, wọn kì í sábà lè sin o. Ọlọ́run kì í sábà rí àyè. Wọn kì í sábà rí àyè sin Ọlọ́run rárá o. Pọ́ọ̀lù sọ fún Tímótíù kí ó wàásù ìyìn rere ní ìgbà gbogbo. Ìwé Tímótíù kejì
orí ìkẹrin ẹsẹ̀ ìkejì. Ìgbà tí kò wọ̀ ó tọ́ka sí àwọn àsìkò tó nira. Àwọn àsìkò yẹn náà ó máa ń dán ìfarajì wa wò nínú Ọlọ́run. Olùfẹ́, o kò lè ṣàfihàn ìfarajì rẹ sí Ọlọ́run nígbà tí ó bá rọrùn fún ọ nìkan láti gbọ́ràn sí i. Bọlá fún Ọlọ́run kí o sì gbọ́ràn sí i ní ìgbà tó wọ̀ àti ìgbà tí kò wọ̀. Ìwọ yóò sì rí àkúnwọ́sílẹ̀ àwọn ìbùkún rẹ̀. Má dúró de ìgbà tó bá rọrùn kí o tó sin Ọlọ́run o. Fún un ní gbogbo rẹ̀ nísinsìnyí. Ẹ̀já sọ pé bàbá mi, Ọlọ́run mi, fún mi ní oore ọ̀fẹ́ láti sìn ọ́ nígbà tí ó rọrùn àti ìgbà tí kò rọrùn, nígbà tí ó kù díẹ̀ káàtó àti ìgbà tí ó sáfẹ́rẹ́. Olúwa fún mi ní oore ọ̀fẹ́ o láti sìn ọ́ ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa yóò ti fún wa ní oore ọ̀fẹ́ ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.